Èmi ni aláìgbọràn ọmọ láti ọ̀run mi wá sáyé. Lónìí a ó tẹ̀síwájú pẹ̀lú apá kejì ìwé tí à ń kà lọ, ìtàn ìgbésí ayé mi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́gbẹ̀rún ọkọ láyé. Ẹ máa fọkàn bá mi lọ. Sí oníwèé ìròyìn. Akéde Èkó, ọ̀gbẹ́ni oníwèé ìròyìn, ìbà mi rèé o. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin, èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹgẹ́ rí ìkẹ́ òun ìgẹ̀ púpọ̀ lọ́wọ́ ìyá mi láti kékeré mi, pàápàá nígbà tí ó jẹ́ pé èmi nìkan ni ó kù lọ́wọ́ fún ìyá mi náà nínú àwa mẹ́fà tí ìyá mi náà bí sínú ayé. Ìyá mi náà sì kẹ́ ohun ìgẹ̀ mi bó ti yẹ kí ìyá máa ṣìkẹ́ ọmọ rẹ̀, pàápàá nígbà tí ó túnbọ̀ jẹ́ pé èmi kò tún ní bàbá láyé mọ́ bí kò ṣe èmi pẹ̀lú ìyá mi náà ló kù lóde ayé. Ṣùgbọ́n mo ní àbúrò bàbá mi ọkùnrin kan tí orúkọ rẹ̀ máa ń jẹ́ Abíọ́lá. Nígbà tí mo sọ pé mo rí ìkẹ́ púpọ̀ lọ́wọ́ ìyá mi, èmi kò fẹ́ kí ẹnikẹ́ni fi èyí rò wípé bóyá ìyá mi náà ló kẹ́ mi ní àkẹ́jù ni ó ṣe mú kí èmi yapa sí ọ̀nà òṣì ohun àrè tí mo fi gbogbo ọjọ́ ayé mi lò kọjá nínú àgbèrè ṣíṣe. Àgbẹ̀dọ̀ ń dá o, èyí kò ń ṣe bẹ́ẹ̀ rárá. Ìyá mi kọ́ mi, èmi ni kò gba ẹ̀kọ́. Ìyá mi dùnà tó fún mi láti lè rí i pé mo ní ibùjókòó rere nínú ilé ọkọ kan láyé mi. Ṣùgbọ́n èmi fúnra mi ni mo bà ọ̀nà mi jẹ́ mọ́ ara mi lọ́wọ́ bí mo bá sì ń bá ìtàn ayé mi lọ. Gẹ́gẹ́ bí mo ti ń bá ìtàn náà lọ lẹ́sẹẹsẹ yìí, ẹnikẹ́ni yóò gbà fún ìyá mi náà lọ́dọ̀ ọ̀run pé bí ọkùnrin ni ìyá mi náà ṣe nípa kíkọ́ ọmọ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ pẹ̀lú. Ṣùgbọ́n èmi ni aláìgbọràn ọmọ láti ọ̀run mi wá sáyé. Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ìwé mi lọ́sẹ̀ tó kọjá, èmi jẹ́ ọ̀kan nínú àwọn ọmọbìnrin ayé tí ẹlẹ́dàá fi ẹwà ara ṣe lọ́ṣọ̀ọ́ tí kò ń ṣe díẹ̀. Ènìyàn pupa fò lèmi ń ṣe. Ẹwà ara mi kúnná ó sì wẹ̀ pẹ̀lú. Ara mi rí múlọ́múlọ́ bí ìrọ̀rí olówú ẹ̀gúngún. Mo sígbọnlẹ̀ láti òkè ara mi dé ilẹ̀. Èmi kò sanra jù lénìyàn, bẹ́ẹ̀ ni èmi kò sì gbéra kọjá ààlà. Obìnrin tó bá jẹ́ ènìyàn pupa fò tí ó sì tún jẹ́ arẹwà obìnrin, ẹ̀yin pàápàá yóò ti mọ bí irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ yóò ti rí nípa ti pé kí aṣọ tàbí kí àwọn nǹkan ẹ̀ṣọ́ máa yẹ ènìyàn. Ti pé èmi Ṣẹ̀gilọlá ẹlẹ́yin ẹgẹ́ ń ṣe tìtìbọ̀lẹ̀ ọ̀rọ̀ sísọ kọ́, àní ti pé mò ń sọ àsọdùn kọ́ rárá. Ṣàṣà ní àwọn obìnrin tí wọ́n ń bẹ lásìkò wa ni wọ́n tó láti bá mi kẹ́gbẹ́, yálà nínú aṣọ ríró tàbí nínú aṣọ wíwọ̀, nítorí pé aṣọ ríró òun aṣọ wíwọ̀ ni ìyá mi fi ṣìkẹ́ mi. Ní bíbáyìí láti dá dúró lónìí, ẹ tún pàdé wa fún abala àyọkà mìíràn. Ẹ ṣé.